Amari ẹni tó ní irregular menstruation mọ́ wá dáadáa or two blockage ẹni tó bá ní go and get this leaf, guava leaf. Get guava leaf, get plenty one why it pọ̀. Then you do what? You rinse it with clean water. Ẹ fomi tó mọ́ ẹ fi fọ̀, put it in a pot. Ẹ fi sínú pot, add water to it. Boil for at least 20 to 30 minutes. After that, start drinking every single morning and night. 1 cup morning and night. If you can do this, you will give your testimony. Do this for at least for 3 months or 2 months. When to need to blockage, 2 to 3 months. At the end of the day, you will do what? You will give your own testimony. A lot of people have used it and they do what? They give testimony. You too, you will give testimony. That your womb will carry what? Twins. So guys, please share this video for others to benefit. And don't forget to say thank you in the comment section. Please, I'm begging you guys, help me subscribe to my YouTube channel, please. So guys, fún àwọn tí wọ́n ń bèrè pé kí n fáwọn ní nǹkan esuke tó bá jẹ́ pé esuke tó mú yín nísìnyẹn hiccup àbí tó bá mú yín nísìnyẹn tí ó lè tó lọ fún bí 5 minutes ẹ gbìyànjú kẹ́ hold breath yín fún bí at least fún bí 10 seconds kẹ́ fi hold ẹ̀ wáyà kẹ́ fílẹ̀ kẹ́ tún wo bó ṣe fẹ́ ṣe yín tí kò bá tún lọ náà ẹ wá bí ice water kẹ́ ṣe kí ni kẹ́ ẹ mú bó ṣe ṣe yín yẹn àbí kẹ́ ẹ wá bí tablespoon of sugar díẹ̀ kẹ ẹ má fomi sẹkọ dá sẹ́nu so kẹ ẹ wò ó so yẹn ti yàtọ̀ sí ẹni tó ti ń ṣe tipẹ́ tí ò lọ ẹni tó ti ń ṣe tipẹ́ tí ò lọ ẹ lọ wá ìyèrè oṣù ẹ wá fòfò olókùn ẹ wá ẹfun lẹ̀ ẹ wá oyin àti epo pupa ẹ wá ráhùn kan mẹ́ta fòfò olókùn ẹfun lẹ̀ àti ìyèrè oṣù yìí mẹ́ta yẹn ẹ ha fòfò olókùn yẹn ẹ ha nìyẹn àwọn ìdókù yẹn ló papọ̀ mọ́ ẹ wá pín sí méjì ẹ fi kan sínú oyin ẹ fi kan sínú epo pupa ẹ máa wá lo tó ní epo pupa yẹn ẹ máa lò ní alẹ́ tó ní oyin yẹn ẹ máa lò ní àárọ̀ ṣíbí ẹyọ̀kan àti àbọ̀ àárọ̀ àti alẹ́ ìkan epo ìkan oyin so ẹ lò tó ní epo láàárọ̀ ẹ lò tó ní oyin yẹn ní alẹ́ kò jù báyìí lẹ́jọ́ gbogbo tí ń jẹ́ tọ́lọ́run ẹ̀yìn àárí àlàáfíà. Ẹ jẹ́ bá mi share fídíò fẹ́ láti jẹ àǹfààní ànírà rẹ̀ ẹ bá mi ṣe thank you lábẹ́ comment section.